loruko Jesu Kristi Nazareti ode ojiji tabi amo ma nwoso meta ototo re lori omo iwo to ri mi wo loruko Jesu o ni ba won re lojiji ani mo wi sinu aye re ma je mu to ma ma bi amo kan ma sokan fi bori oji mu iru oto lo so lojiji ati woso oto lojiji lori omo re loruko Jesu ateto ti bi ateto ma bi loruko Jesu koni sele saye re lojiji ani mo wi sinu iwa bi aye iwa bi amo oso lori mi wo aro tabi osale ori mi wo lose yi losu yi lodun yi gbogbo igba to ba ti mi wo to ba sami latori akobi re lori abigbe yi loruko Jesu o ni mo sare wo oko lomu mi wa gbadura yi ewo iseja ko bi mo mesan lojo aro re loruko baba tomo temi mi mo bi won se sami gbogbo omo to ba tara re jade loruko Jesu o ni mo sare wo mi o fi yo iseja na e wa gbo omo mese so to bi iseja na wa ni at the age of 99 years omo mese so de toju ero mu e gbo won ni mejo ti koko ku tele lowo re o wa ku eyo kan to wo gaga bi pe omo ko ni lo ma gbe yin tun e wa wo ki la wa gbo nigba to wa di pe iya wa pe 99 ejo kan to ku logojo oru aye ma pepa o wa pejo o po eje lenu o de jade laye moju iya 99 ma si wa laye omo mese so to tara re jade ko si kokan to wa laye mo mo wi si ma ye wo tori mi wo loruko baba to mo temi mi mo loruko Jesu aye o ni tomo pa elekun lojiji loruko baba to mo temi mi mo omo bere gbogbo eso re o ni mo pari won alagbara to wa duro lati fomo pa elekun mo wi si ma ye re loruko Jesu oya ko fe mi omo re se tutu akobi omo re o ni ku omo omo re o ni ku abi pe yin omo re o ni ku awon to ri gege bi ogun ola re loruko Jesu aye o ni fi won pa elekun mo wa gba ladua fun wa ati wo to ri wo ati wo ta fi sowo si ati wo to sami gbogbo eso to ma tara re jade abi to ti tara re jade loruko Jesu o ni mo sare won ohun ye pa e ba mi gbe digba digba ko ni to si e ohun ye pa e je ki ti e wo kokoko ki jade ri mo ko ni je ipin re bawo lo se sele loruko Jesu ko ni je ipin re gbogba ladua fun e gbogbo eso to tara re jade oya koyan kan yoju iwo to de sami loruko Jesu eso re o ni doku okan re abale gbogbo ohun to tara re jade pa pa o ma fogo oluwa han eyin abi amo eni ojo segun oluwa ko segun fun yin o ti ri bi ase ti gun Jesu oluwa wa amen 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 loruko Jesu.